أشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. गुज़श्ता खुतबे में òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam fún ọlọ́run ọba Allah ní àsìkò tí a wà yìí. Àwòrán ìfẹ́ yìí ní nǹkan tí a rí nínú ọmọ ọ̀dọ̀ wọn rere látàrí ìtẹríba pátápátá àti ìtẹ̀lé ọ̀gá wọn ògo. Àwọn àpẹẹrẹ sì tún ń bẹ títí di òní. Èyí ni pé ìpele ìfẹ́ tí ó lékè. Látàrí èyí, ìbùkún Olúwa eléyìí tí ó dé bá wọn àti ìfẹ́ eléyìí tí wọ́n ní fún Ọlọ́run ọba tí ó jinlẹ̀ jẹ́ nǹkan tí àwọn ènìyàn tí wọ́n wà ní agbo wọn náà jẹ́rìí sí. Ṣùgbọ́n kí n tó mẹ́nu bà àwọn ìṣẹ̀lẹ̀ tí ó ṣẹ́kù, màá mẹ́nu bà ìfẹ́ yìí ní ọ̀rọ̀ Hazrat Masih Maud alayhi salatu wassalam fúnra wọn. Ní ààyè kan wọ́n sọ wípé mi ò lè ṣàlàyé wípé ìgbìyànjú wo ni ó pèpè fún ìbùkún ọ̀hún láti ọ̀dọ̀ Olúwa. Mo kàn ṣá mọ̀ yìí pé nínú ara mi ó ti wà nínú àdámọ̀ mi tó jẹ́ pé ọkàn mi ó tẹ̀ sí ọ̀dọ̀ Ọlọ́run ọba pẹ̀lú ìfarajìn ní eléyìí tí kò sí nǹkan tí ó lè kó ní ìjánu. Torí náà ojú rere Ọlọ́run ọba pátápátá ni eléyìí jẹ́ tí ó fi ta mí lọ́rẹ. Gẹ́gẹ́ bí mo ṣe mẹ́nubà ní khutbah tí ó ti kọjá lọ, Hazrat Masih Maud alayhi salatu wassalam wọ́n mẹ́nubà yìí pé gbogbo eléyìí ó wá fún mi nítorí pé mo jẹ́ ọmọlẹ́yìn tí ó ní ìfẹ́ tí ó jinlẹ̀ fún òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam. Látàrí èyí sì ni àwọn ilẹ̀kùn ìfẹ́ Olúwa tẹ̀síwájú láti ṣí sílẹ̀ fún wọn, tí àdámọ̀ tí ó jinlẹ̀ lórí eléyìí sì wà fún wọn. Lẹ́yìn èyí, òjò ìbùkún Ọlọ́run ọba tẹ̀síwájú láti máa rọ̀ lé wọn lórí. Nígbà tí wọ́n mẹ́nu bà ipò ẹ̀mí yìí àti ìbùkún ìgbésí ayé wọn, Hazrat Sheikh Yaqub alayhi Sabirfani kọ ní àyè kan yìí pé Hazrat Masih Maud alayhi salatu wassalam ti kọ yìí pé mọ́ṣáláṣí ní ibùgbé mi, àwọn ẹni rere ni àwọn ẹmẹ̀wà mi, ìrántí Olúwa ni ọrọ̀ mi, àwọn ẹ̀dá Ọlọ́run sì ni ẹbí mi. Èyí ni pé ohun gbogbo tí wọ́n yànnàná yìí ó lọ nípa Ọlọ́run ọba Allah. Hazrat Masih Maud alayhi salatu wassalam sọ ní àyè kan yìí pé ohun gbogbo tí a nífẹ̀ẹ́ fún látàrí Ọlọ́run ọba nìkan ni, ìbá ṣe aya ẹni àbí ọmọ ẹni àbí àwọn ọ̀rẹ́, ìbáṣepọ̀ wa pẹ̀lú gbogbo wọn jẹ́ nítorí tí Ọlọ́run ọba Allah nìkan. Eléyìí gan ni ẹ̀kọ́ eléyìí tí Ọlọ́run ọba Allah ti fi fún wa, tí òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam sì polongo, tí wọ́n fún wa ní àṣẹ yìí pé kí a tàn ká. Àfihàn ẹ̀kọ́ yìí tí ó lékè jùlọ ni a rí nínú ìgbésí ayé Hazrat Masih Maud alayhi salatu wassalam ní ìtẹríba pátápátá àti ìtẹ̀lé òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam. Hazrat Masih Maud alayhi salatu wassalam sọ ní àyè kan wípé òdodo, àwọn olódodo wọ́n wà ní
ipò ìdúróṣinṣin kódà ní àsìkò àmì wò, wọ́n sì mọ̀ wípé lẹ́yìn ọ̀rẹyìn Ọlọ́run ọba ni yóò jẹ́ alátìlẹ́yìn wọn. Ẹni ìrẹ̀lẹ̀ yìí, bó tilẹ̀ jẹ́ pé ó ń dúpẹ́ fún irú àwọn ọ̀rẹ́ pípé yìí, síbẹ̀ náà mo ní àmọ̀dájú wípé kódà bí ẹnikẹ́ni ò bá sí pẹ̀lú mi mọ́, tí gbogbo wọn yẹra fún mi tí wọ́n sì gbọ̀nà tiwọn lọ, mi ò ní ìbẹ̀rù kankan, torí pé mo mọ̀ pé Ọlọ́run ọba Allah ń bẹ pẹ̀lú mi. Kódà bí a bá lọ̀ mí, tí a gún mi lúbúlúbú, tí mo di nǹkan tí ó kéré ju àwọn èèrùn lọ, tí ó sì jẹ́ pé gbogbo ìfarani òun ni ó kàn mí, lẹ́yìn ọ̀rẹyìn màá sì tún borí. Kò sí ẹni tí ó mọ̀ mí lódodo àyàfi ẹni tí ó wà pẹ̀lú mi. Mi ò lè jásí pàbó. Ète àwọn olódì mi ni wọn yóò jásí pàbó. Ẹ̀yin aláìmọ̀kan, irú ẹlẹ́mìí òdodo wo ni ó ti kó ìparun ṣáájú mi tí màá ṣe kó ìparun? Ẹlẹ́mìí òdodo wo ni ó ti kó ẹ̀tẹ́ ṣáájú mi tí Olúwa yóò ṣe pa èmi run? Ẹ rántí, ẹ tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́. Ẹ̀mí mi ṣe eléyìí tí yóò parun, bẹ́ẹ̀ sì ni àdámọ̀ mi kò ní ìkùnà nínú. A ti fún mi ní ìdúróṣinṣin eléyìí tí òkè ò jámọ́ kankan níwájú rẹ̀. Mo dá wà, eléyìí ò sì ní mi lára tẹ́lẹ̀. Ǹjẹ́ Ọlọ́run ọba yóò wá já mi jù sílẹ̀ bí? Láéláé kò ní láéláé já mi jù sílẹ̀. Ṣé yóò wá pa mí run bí? Kò ní láéláé pa mí run. Àwọn ọ̀tá mi ni wọn yóò kó ẹ̀tẹ́, àwọn òjòwú ni wọn yóò kó ìtìjú. Olúwa yóò sì fún ẹrúsìn rẹ̀ ní ìborí ní gbogbo ọ̀nà. Mo wà pẹ̀lú rẹ̀, ó sì ń bẹ pẹ̀lú mi. Kò sí nǹkan tí ó lè pààlà láàrin wa pẹ̀lú iyì àti ògo rẹ̀. Mo búra wípé kò sí nǹkan tí ó jẹ́ àyò sí mi ní ilé ayé ń bí àbí ní ọjọ́ ìgbéǹde bí ó ṣe kí ògo ẹ̀sìn rẹ̀ kí ó lékè, kí ó sì fojú hàn, kí ògo yìí kí ó tàn yánnayànna, kí àjùlọ rẹ̀ kó sì lélẹ̀. Pẹ̀lú ojúrere rẹ̀ mi ní ìfòyà àdánwò kankan, kódà kó má jẹ́ ọ̀kan kó jẹ́ mílíọ̀nù mọ́ mílíọ̀nù. Ní ojú pápá àdánwò àti ìnira, a ti fún mi ní okun tí ó gbámúṣé. Wọ́n á sọ ọ̀rọ̀ kan ní èdè Farisi báyìí wípé èmi kọ́ ni ẹ rí lẹ́ni tí ó pẹ̀yìndà ní ojú ogun. Rírí tẹ́ rí mi, orí mi lẹ́bàá láàrin erùpẹ̀ àti ẹ̀jẹ̀. Wọ́n wí fún wa wípé báyìí ni mo jẹ́ nínú ìfẹ́ Olúwa. Nítorí náà, bí ẹnikẹ́ni ò bá ṣe tán láti tọ́jú pọ̀nà mi, wọ́n bá àwọn ọmọ jàmáà sọ̀rọ̀ báyìí, kírúfẹ́ ẹni bẹ́ẹ̀ kí ó yẹra fún mi. Àjálù ìnira yóò dé, mi ò sì mọ àwọn irú ìjù àti ìṣòro ńlá, àwọn òkè ìṣòro ńlá tí màá là kọjá. Wọ́n wí pé ǹjẹ́ ìmìtìtì ilẹ̀ ni yóò dẹ̀rù bà wá bí? Ǹjẹ́ àdánwò lójú ọ̀nà Olúwa ni yóò dúnkòokò mọ́ wa bí? Ǹjẹ́ a lè yẹra wa kúrò nínú àdánwò kan tí Olúwa bá fi ránṣẹ́ bí? A ò lè láéláé ṣe bẹ́ẹ̀. Hadrat Mirza Bashir Ahmad Sahib radiyallahu ta'ala anhu sọ ìṣẹ̀lẹ̀ kan eléyìí tí ó ní ìtọ́ka sí ìfẹ́ wọn tí ó jinlẹ̀ àti ìfarajìn fún ẹ̀sìn. Ìfẹ́ wọn tí ó jinlẹ̀ fún Ọlọ́run ọba àti ìfarajìn fún ẹ̀sìn. Wọ́n wípé Mufti Sarwar Shah Sahib ni ó ní àrọ́bá yìí fún mi wípé ní àwọn ọjọ́ tí ìgbẹ́jọ́ Karamdeni ń lọ ní Gurdaspur lọ́wọ́, àwọn onídàájọ́ ti fi ọjọ́ tí yóò wáyé lélẹ̀. Nígbà náà Hadrat Masih Maud ṣì wà ní Qadian. Ọjọ́ méjì ṣáájú ìgbẹ́jọ́, Huzur fi mí ránṣẹ́ sí Gurdaspur kí n lè bá lọ síbẹ̀, kí n lọ mú àwọn ìtọ́ka kọ̀ọ̀kan tí a nílò jáde torí pé wọ́n ní láti gbé wọn jáde nínú ìgbẹ́jọ́ ọ̀hún. Huzur náà tó fi Sheikh Ahmed Ali àti Abdulrahim onídàáná sí Gurdaspur pẹ̀lú. Nígbà tí a dé ilé tí ó wà ní Gurdaspur yìí, a pèpè láti ìsàlẹ̀. À ń pe Dr. Muhammad Ismail Khan Sahib tí wọ́n wà ní àjà òkè. À ń pè wọ́n pé kí wọ́n wá sí ìsàlẹ̀ láti wá ṣí ilẹ̀kùn, ṣùgbọ́n oníwòsàn yìí wà ní orí òkè nígbà náà. Bí a ti ń pè wọ́n, wọ́n bẹ̀rẹ̀ sí ní ké lóhùn rárá. A pè léraléra ṣùgbọ́n wọ́n tẹ̀síwájú láti máa sun ẹkún báyìí. Lẹ́yìn ìgbà díẹ̀, wọ́n padà wá sísàlẹ̀ bí wọ́n ṣe nu ojú wọn. A béèrè nǹkan tí ó fà á. Wọ́n wí pé Muhammad Hussein Munshi ni ó wá sọ́dọ̀ mi tí ó jẹ́ òṣìṣẹ́ ní ilé ìgbẹ́jọ́ tí kì í ṣe Ahmadi.
Mọ̀bí Sarwar Shah Salman sọ pé Muhammad Hussein tí mò ń sọ yìí ó jẹ́ òṣìṣẹ́ kan nínú àwọn ilé ìgbẹ́jọ́ kan ní Gurdaspur, ó sì jẹ́ ọ̀tá ìgbẹ̀bí fún jàmáà, ó sì wà nínú àwọn tí wọ́n máa pàdé àpòpọ̀ pẹ̀lú Mọ̀bí Muhammad Hussein Batalwi. Bó ti wù ú rí, oníwòsàn yìí tí ó wá sísàlẹ̀ nígbà tí a pè wọ́n wí pé nígbà tí àwọn dé ìsàlẹ̀, Muhammad Hussein ni ó ti wá bá wọn tẹ́lẹ̀, tó sọ pé ìpàgọ́ àwọn àríà kan ti wáyé ní àwọn ọjọ́ yìí níbí báyìí, tí àwọn àríà kan sì kó àwọn ọ̀rẹ́ wọn lọ síbẹ̀. Báyìí sì ni òun náà ṣe lọ pẹ̀lú ọ̀rẹ́ kan tí ó jẹ́ àríà. Nígbà tí wọ́n parí ètò ìpàgọ́ ọ̀hún tán, wọ́n kéde pé wọ́n ti parí, torí náà kí àwọn ará yòókù máa lọ, torí pé àwọn ní àwọn nǹkan kọ̀ọ̀kan táwọn fẹ́ jíròrò láàrin ara wọn. Lára bẹ́ẹ̀ àwọn èèyàn gbéra lọ, èmi náà ni mò ń lọ, ṣùgbọ́n ọ̀rẹ́ ọ̀hún tí ó jẹ́ àríà yìí sọ pé àwọn ò jọ lọ papọ̀ ni, ó lè jókòó sí ẹ̀gbẹ́ kan tàbí kí ó dúró de àwọn. Lára bẹ́ẹ̀ òun jókòó sí ẹ̀gbẹ́ ibì kan. Muhammad Hussein ni ó ń sọ eléyìí tí kì í ṣe Ahmadi. Wọ́n ní ìkan náà àwọn tí wọ́n jẹ́ àríà yìí dìde, ó sì dárúkọ Hazrat Masih Maud alayhi salatu salam fún onídàájọ́ ọ̀hún wípé ọ̀tá wa ni ẹni yìí jẹ́, òun ni ó sì pa ọ̀gá wa Lekram, torí náà ó ti di ẹran ọdẹ lọ́wọ́ rẹ̀ báyìí. Ohun gbogbo ìran ni ó sì ń bojú wọ̀, bó bá jẹ́ bẹ́ lọ́wọ́ rẹ̀, gbogbo ìran ni yóò dòdì rẹ̀. Ẹni yìí sọ àwọn ọ̀rọ̀ tí ó ń tini gbọ̀ngbọ̀n báyìí. Onídàájọ́ ọ̀hún ó sọ̀rọ̀ lórí èyí pé ohun tó já níyàn tèmi náà ni wípé bó bá ṣe tí ètí ẹ̀ ṣe Mirza nìkan, kódà gbogbo àwọn mẹ́wàá rẹ̀ àti àwọn ẹlẹ́rìí rẹ̀ gan, ká tàtàrí ẹjọ́ yìí ju gbogbo wọn sí ọ̀run àpáàdì. Ṣùgbọ́n kí ni mo fẹ́ ṣe? Ẹlẹgẹ́ pọ̀ tí wọ́n ń lò ní inú ìgbẹ́jọ́ yìí, débi pé kò síbi tí mo lè bu ọwọ́ lé. Ṣùgbọ́n ní báyìí mò ń ṣe ní àdéhùn wípé ohun gbogbo tí ó bá wáyé nínú ìgbẹ́jọ́ àkọ́kọ́ yìí, òun ni màá ti gbé ìgbésẹ̀ òfin kan. Mọ́bí sábà máa wí pé oníwòsàn ọ̀hún ó sọ pé Muhammad Hussein sọ pé ìwọ lè má mọ̀ tú ọ̀rọ̀ ìgbésẹ̀ òfin yìí túmọ̀ sí. Ní tó túmọ̀ sí ni pé gbogbo onígbẹ́jọ́ ni ó ní ìkápá, tó jẹ́ pé tí ẹjọ́ bá ti bẹ̀rẹ̀ àbí láàrin ìgbẹ́jọ́, ìgbà yòówù tó bá ti wù ú, ó lè mú ènìyàn fẹ̀sùn kàn dé tí wọn yóò sì jù sí inú túbú. Muhammad Hussein tẹ̀síwájú pé ìrẹ̀ oníwòsàn yìí, ó mọ̀ pé olódì ìjọ yìí ni mo jẹ́, ọmọlẹ́yìn Muhammad Hussein tí ó sì tó jẹ́ olódì ní orúkọ kan náà ni wọ́n tó jọ ń jẹ́. Ṣùgbọ́n tí tèmi ní pé mi ò lè rí kí ẹbí alápọ̀nlé kan kó kó ẹ̀tẹ́, kó sì kó àdánù, pàápàá jùlọ lọ́wọ́ àwọn Hindu. Mo sì mọ̀ wípé ẹbí Mirza ni ó ní àpọ́nlé jùlọ ní ọwọ́lẹ̀ yìí. Nítorí náà, mo ti jẹ́ ìró yìí fún ọ kí ẹ lè gbé àwọn ìgbésẹ̀ kọ̀ọ̀kan. Ó wá fi ìwòye tiẹ̀ náà hàn wípé nínú ìwòye tèmi, nǹkan méjì mo lè mẹ́nubà. Àkọ́kọ́ ni wípé kẹ́ ẹ gbé ìgbésẹ̀ kí wọ́n gbé ẹjọ́ yìí lọ sí Chief Court. Chief Court ni wọ́n máa lò fún High Court nígbà náà. Ẹ̀kejì ni wípé ní gbogbo ọ̀nà yòówù tí ẹ bá lè gbà, Mirza Sahib gbọ́dọ̀ wà nínú ìgbẹ́jọ́ tí ó ń bọ̀ yìí, kí wọ́n sì fi ẹ̀rí àárẹ̀ lélẹ̀. Máa fi ṣàbí wípé nígbà tí oníwòsàn yìí mẹ́nubà ìṣẹ̀lẹ̀ yìí, jìnnìjìnnì bo gbogbo wa. Àwa pinnu wípé ká fi ẹnìkan ránṣẹ́ sí Qadian lẹ́sẹ̀kẹsẹ̀ tí yóò lọ jẹ́ iṣẹ́ yìí fún Hazrat Masih Maud alayhi salatu wassalam. Ilẹ̀ ti ṣú, a wá ọkọ̀ ìrìnnà káàkiri, à ń wá gbogbo nǹkan tí a lè fi ṣe ìrìn àjò, ìbá ṣe kẹ̀kẹ́ ẹlẹ́ṣin. Bó ti ẹ̀ jẹ́ pé gbogbo àwọn ọkọ̀ ìrìnnà ọ̀hún pọ̀ nílẹ̀, ṣùgbọ́n ìdòdì ọ̀hún le koko débi wípé kò sí eléyìí tí a rí lò, kò sẹ́ni tí ó gbà. Oníkálukú wọn ni ó kọ̀ jálẹ̀. Kódà a sọ pé a sanwó ìlọ́po mẹ́rin nǹkan tó yẹ kán gbà, ṣùgbọ́n kò sí awakọ̀ kankan tí ó ṣetán láti lọ. Lẹ́yìn ọ̀rẹ̀yìn, a fi Sheikh Hamid Ali, Abdulrahim Onídàáná àti ẹlòmíràn ránṣẹ́ kí wọ́n rìn lọ Qadian. Wọ́n dé Qadian nígbà tí àsìkò ìrun fájìrì yóò fi tó. Wọ́n sì jẹ́ ìró náà níwájú Hazrat Masih Maud alayhi salatu wassalam. Láì bìkítà, òzòrò sọ wípé ó dájú pé a lọ Batala. Ibẹ̀ ni Khawaja Sahib àti Mufti Muhammad Ali Sahib ti pàdé wa nígbà tó bá ń darí láti Lahore. Hazrat Masih Maud alayhi salatu wassalam sọ wípé Khawaja Sahib àti Mufti Muhammad Ali Sahib ń bọ̀ láti Lahore. A pàdé níbẹ̀, a sì jọ jíròrò lórí ohun gbogbo nǹkan tí a ti sọ yìí, a sì mọ nǹkan tí ó ti ṣẹlẹ̀ nípa ìgbìyànjú láti fi ẹjọ́ ìránṣẹ́ síbòmíràn. Àwọn agbẹjọ́rò wa ti ṣe ìgbìyànjú, wọ́n ti fi ẹjọ́ ránṣẹ́ sí
Chief Court tẹ́lẹ̀ láti fi ìgbẹ́jọ́ ẹ̀ lọ sí ilé ìgbẹ́jọ́ mìíràn. Báyìí wọ́n tẹ̀síwájú láti lọ sí Batala ní ọjọ́ yìí kan náà. Ní ojú ọ̀nà wọ́n pàdé Mufti Muhammad Ali Sabati Khaja Sahib tí wọ́n fún wọn ní ìròyìn pé ìgbìyànjú tí àwọn ṣe láti gbé ẹjọ́ lọ síbòmíràn ò rí àṣeyọrí. Wọn ò ní àǹfààní láti gbé ẹjọ́ kúrò ní Chief Court. Báyìí Hazrat Sahib tẹ̀síwájú sí Gurdaspur. Wọn ò mẹ́nu bà ìṣẹ̀lẹ̀ yìí fún Khaja Sahib àti Mufti Sahib ní ojú ọ̀nà. Wọn ò sọ nǹkan kan nípa ìró tí ó ti dọ́dọ̀ wọn. Nígbà tí wọ́n dé ibi tí wọ́n ní láti tẹ̀dó sí ní Gurdaspur, gẹ́gẹ́ bí ìṣe wọn, wọ́n lọ sí yàrá níbi orí àgbàntara ìyẹn Ratmasi Maud alayhi salatu wasalam. Ṣùgbọ́n ní àsìkò ọ̀hún, Mufti Sahib sọ wípé nígbà náà gbogbo irun ara tiwa ti ń dìde gbọ̀ngbọ̀n yìí pé kí ni yóò ṣẹlẹ̀ báyìí. Adájọ́ ti ṣe ìpinnu. Lẹ́yìn ìgbà díẹ̀, wọ́n pè mí, ìyẹn Mufti Sahib. Wọ́n wí pé mo lọ sí ọ̀dọ̀ wọn. Nígbà náà, Hazrat Sahib sùn sí, wọ́n rọ̀gbọ̀kú sórí ọwọ́ wọn méjèèjì tẹ́lẹ̀. Báyìí wọ́n gbéra dìde, wọ́n rọ̀gbọ̀kú sí ibi ìgúnpá wọn ní àsìkò náà. Wọ́n sì gbé orí lé ibi àtẹ́lẹwọ́ wọn. Wọ́n sọ wípé mo pè ọ́ kí o lè bá a ṣàlàyé gbogbo nǹkan tí ò ń sọ nípa ìṣẹ̀lẹ̀ náà. Báyìí ní àsìkò ọ̀hún kò sí ẹnikẹ́ni nínú yàrá ọ̀hún yàtọ̀ sí Mian Shade Khan tí ó wà ní ẹnu ọ̀nà. Mo ṣàlàyé gbogbo nǹkan tí ó ṣẹlẹ̀ àti bí a ṣe bá Dr. Ismail Khan Sahib tí wọ́n sun ẹkún nípa bí wọ́n ṣe ṣàlàyé ohun tí Muhammadu sì ń sọ. Òtúrò tẹ̀síwájú láti máa tẹ́tí gbọ́. Ṣùgbọ́n nígbà tí mo dárúkọ ẹran ọdẹ, nígbà tí ènìyàn sọ yìí pé ẹran ọdẹ, báyìí lẹ́sẹ̀kẹsẹ̀ òun ni wọ́n gbéra dìde tí ojú wọn sì pọ́n wá. Wọ́n sọ yìí pé ǹjẹ́ mi ní ẹran ọdẹ lọ́wọ́ rẹ̀? Èmi yìí ṣe ẹran ọdẹ. Èmi ni kìnìún. Kìnìún yìí kìnìún Olúwa sì ni. Ó fẹ́ gbé ọwọ́ lórí kìnìún Olúwa. Ẹ jẹ́ ó dán wò ká wò. Wọ́n sọ gbólóhùn yìí, ohùn wọn sì lọ lóhùn rárá débi pé gbogbo àwọn tí wọ́n wà ní ìta yàrá jìnnìjìnnì dọ́dọ̀ wọn tí ẹnikẹ́ni ò sì lè wá sínú yàrá. Òdúró tẹ̀síwájú láti máa sọ ọ̀rọ̀ yìí léraléra. Wọ́n ń pe kìnìún Olúwa léraléra débi pé ojú wọn tí a máa rẹ̀ nílẹ̀ tẹ́lẹ̀ níṣe ni ó tàn yánnayànna bí ojú kìnìún lásìkò náà tí ó sì pọ́n wá débi pé kódà èèyàn lè gbójú wò wọ́n. Lẹ́yìn náà wá sọ pé kí ni mo fẹ́ ṣe? Lẹ́yìn ìgbà tí wọ́n sọ̀rọ̀ yìí wọ́n wípé kí ni ìbá ṣe? Ebi mi ti fi ara mi jìn níwájú Ọlọ́run ọba pátápátá wípé nítorí ẹ̀sìn rẹ mo ṣetán láti wọ ṣẹ́kẹ́ṣẹkẹ̀ lọ́wọ́ àti ẹsẹ̀. Kò ní ní mí lára bẹ́ẹ̀ bá fi mí sínú ṣẹ́kẹ́ṣẹkẹ̀, kò ní ní yàtọ̀ lọ́dọ̀ tèmi. Ṣùgbọ́n Olú Ọlọ́run ọba là ń sọ wípé ó tí o máa dóòlà rẹ nínú ẹ̀tẹ́, màá sì mọ mórí bọ́ pẹ̀lú iyì àti ògo. Lẹ́yìn náà wọ́n á sọ̀rọ̀ lórí ìfẹ́ Olúwa. Wọ́n ṣe wàásù yìí fún bíi ààbọ̀ wákàtí kan lórí àkòrí ìfẹ́ Olúwa. Ìfarajìn nínú ìfẹ́ Olúwa ńlá kan ni eléyìí jẹ́. Ìgbẹ́kẹ̀lé wọn nínú Ọlọ́run ọba tí ó jinlẹ̀ ní eléyìí jẹ́. Ìgbẹ́kẹ̀lé yìí sì nìyí ó wáyé látàrí ìfẹ́ tí nínú Ọlọ́run ọba. Wọ́n sì máa mọ̀ dájú pé nítorí pé mo jẹ́ olólùfẹ́ Olúwa tí mo ṣetán láti ṣe gbogbo ìjùsílẹ̀ nítorí Olúwa ò ní láéláé fi mí ráre. Lẹ́yìn náà ìṣẹ̀lẹ̀ mìíràn náà tún wà ní ìgbà kan rí tí Superintendent àwọn ọlọ́pàá Captain Le Marchant tí ó wá sí Qadian lórí ẹjọ́ Lekram lórí ìṣekúpa Lekram ní òjijì tí Hazrat Mir Nasir Nawab Sahib sì mọ̀ nípa rẹ̀. Báyìí jìnnìjìnnì bò wọ́n tara ṣẹ̀ṣẹ̀ lọ sí ọ̀dọ̀ Hazrat Masih Maud alayhi salatu wasalam. Bẹ́ẹ̀ ni wọ́n sọ̀rọ̀ lóhùn rẹ̀ lẹ́yìn pé Superintendent àwọn ọlọ́pàá ti kó àwọn ṣẹ́kẹ́ṣẹkẹ̀ dé pẹ̀lú ẹ̀rí ìmúnidè. Nígbà náà Hazrat Masih Maud ń kọ ìwé wọn Nurul Quran lọ́wọ́ ní àsìkò náà. Wọ́n á gbé orí dìde pẹ̀lú ìfarabalẹ̀. Wọ́n rẹ́rìn músẹ́ wọn wípé Mir Sahib tayọ̀tayọ̀ ní àsìkò ayọ̀ àwọn èèyàn máa wọ ẹ̀gbà wúrà àti fàdákà. Ṣùgbọ́n àwa ti wí pé àwa ṣetán láti wọ ẹ̀gbà irin nítorí ìfẹ́ Olúwa. Wọ́n wí pé ṣùgbọ́n kò ní láéláé rí bẹ́ẹ̀ nítorí pé Ọlọ́run ọba ní ètò tiẹ̀, òfin tiẹ̀ lórí ìjọba tiẹ̀. Kò sì ní jẹ́ kí àwọn kòláfà àti àwọn tó bá yàn láti jẹ́ ẹni ẹ̀tẹ́. Báyìí náà sì ni ó ṣe wáyé. Àwọn olódì ò ṣàṣeyọrí. Báyìí náà Mufti Abdul Karim Sahib Siakoti mẹ́nuba ìṣẹ̀lẹ̀ kan yìí pé wọ́n wà ní Jalandhar. Wọ́n á sọ yìí pé ní àsìkò àdánwò ẹ̀rù á máa bà wá fún àwọn tí gbàgbọ́ wọn lẹ
nínú jàmá wípé ọkàn àwọn tí ọkàn wọn lẹ́nu jàmá a máa ṣẹ̀rù bà mí torí pé ìdòdì àti àmìwò yóò máa wá. Wọ́n á sọ ní àsìkò náà wípé ìfòyà tí a máa bá wa nípa ti jàmá náà ní nípa àwọn tí ìgbàgbọ́ wọn balẹ̀ ní àsìkò àdánwò. Wọ́n wí pé ní ti tèmi kódà bí ohun bá wá yékéyéké wípé a ti kọ́ tí gbogbo ìrètí rẹ̀ ò sì ní rí àmúṣẹ, mo fi Ọlọ́run ọba ṣe ẹ̀rí, ìfẹ́ Olúwa àti ìfarajìn fún ẹ̀sìn yìí kò ní ní ìdínkù kankan lọ́dọ̀ tèmi. Mi ò ní láéláé fi Ọlọ́run ọba sílẹ̀, ìfẹ́ yìí ò ní dínkù nítorí pé mo ti rí ìgbẹ́kẹ̀lé mi nínú Ọlọ́run ọba àti àmọ̀dájú nínú Ọlọ́run ọba ni ó wà. Ìfẹ́ yìí wà lọ́kàn mi, kò sí tí ó ṣẹlẹ̀, ohun yòówù tí ò bá wáyé. Lẹ́yìn náà, Nawab Mubaraka Begum Sahib mẹ́nuba ìṣẹ̀lẹ̀ kan. Wọ́n wí pé ẹni tí Hazrat Masih Maud alayhi salam nífẹ̀ẹ́ sí jùlọ ni Ọlọ́run ọba Allah, eléyìí tí ìfẹ́ yìí ń hàn nínú gbogbo ìgbéra ẹ̀mí wọn tí ó sì ń hàn nínú gbogbo ìgbésẹ̀ àti ìgbésí ayé wọn. Kódà ní àsìkò tí ẹ̀ ṣe àsìkò oorun, mo ti rí wọn tí wọ́n ń pe Olúwa wọn pẹ̀lú ìkọ̀kàkà àti ìrora. Kì í ṣe ní àsìkò ìrun nìkan, nínú gbogbo àwọn àsìkò yòókù náà tí mo ti gbọ́ wọn tí wọ́n ń ṣe àdúrà, ohun tí wọ́n sì ń wí náà ni pé ìrẹ́ Olúwa mi olólùfẹ́, ẹ̀rẹ̀ Allah olólùfẹ́ mi, ẹ̀rẹ̀ Allah olólùfẹ́ mi. Wọ́n máa pe gbólóhùn léraléra. Ó wá dàbí ìgbà tó jẹ́ pé mò ń gbọ́ ohùn wọn ní àsìkò ọ̀hún tí ó sì ń ró ní etí mi tí mo sì ń rí omijé tí ó ń dà lójú wọn báyìí. Ìran yìí sì ń bẹ níwájú mi. Wọ́n ṣàlàyé bí àsìkò ọ̀hún ṣe rí. Wọ́n fi iyì kan hàn tí ó ṣe fojú rí nípa ìfẹ́ Olúwa tí wọ́n ní. Wọ́n wí pé àsìkò àdúrà ni mo ti rí eléyìí, ṣùgbọ́n màá tún mẹ́nuba ìṣẹ̀lẹ̀ kan. Wọ́n wí pé wọ́n wà ní Hujra ní ọjọ́ náà tí wọ́n ń gbaradì láti jáde sí ìta. Mo wà pẹ̀lú wọn lọ́jọ́ yìí. Báyìí ni ọmọ ọ̀dọ̀ aya ẹ̀gbọ́n bàbá wa tí òun náà padà di Ahmadi pẹ̀lú aya ẹ̀gbọ́n bàbá wa yìí tí wọ́n sì sin sí Bahishti Makbara. Wọ́n wá sí ọ̀dọ̀ Hazrat Amajan tí ó sì wù gẹ́gẹ́ bí ìbánikẹ́dùn ní ẹbí. Báyìí ó bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ nípa ìbánikẹ́dùn lórí ikú Mirza Imamuddin. Kété tí gbólóhùn jáde lẹ́nu rẹ̀ pé Bharai Changa Bandati ẹni rere ló jẹ́, ó sọ ní èdè Punjabi. Hazrat Masih Maud alayhi salam jáde wá, ojú wọn oníbùkún pọ́n wá. Bẹ́ẹ̀ ni wọ́n fi ọ̀pá wọn lulẹ̀. Wọ́n sọ wípé kó rẹ̀ dà sàn, ọ̀tọ̀ Olúwa ló ń gbóríyìn fún nulẹ̀ tèmi. Mirza Imamuddin Sahib ti kúrò nínú Islam. Wọ́n sì máa fi Ọlọ́run ọba Allah ṣe yẹ̀yẹ́. Iyì wọn ò lè gbà wípé àwọn wà nínú ilé, wọ́n wá ń dárúkọ wọn nínú ilé wọn. Nawab Mubaraka Begum Sahib kọ wípé agbára hàn nínú ohun èyí débi wípé arábìnrin yìí sá kúrò nínú ilé. Mirza Imamuddin Sahib jẹ́ ẹni tí ò ní gbàgbọ́ nínú Olúwa. Ara wọn ò sì lè gbà kí wọ́n wá gbóríyìn fún ẹni tí ò ní gbàgbọ́ nínú Olúwa ní inú ilé wọn. Wọ́n fi ìgbà ìgbésí ayé wọn nígbà kékeré àti ọ̀dọ́ láti jìn fún ìfẹ́ Ọlọ́run ọba, láti tẹ̀lé ìlànà òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam. Àkọsílẹ̀ kan wà, Hazrat Mirza Bashir Ahmad Sahib wípé onílẹ̀ kan tí ó jẹ́ Sikh kan ní ẹ̀láyé pé nígbà kan rí òun mú ìró iṣẹ́ kan fún Hazrat Masih Maud alayhi salam wá bá bàbá wa. Ó wí pé alàgbà kan àbí onílẹ̀ ńlá kan ó béèrè lọ́dọ̀ bàbá wa wí pé mo gbọ́ pé ẹ ní ọmọ kékeré kan náà tí a ò tí ì rí rí. Bàbá yà Hazrat Masih Maud alayhi salam rẹ́rìn músẹ́ ń wá dáhùn yìí pé bẹ́ẹ̀ ni, mo kú ní ọmọkùnrin kékeré kan, ṣùgbọ́n níṣe ni ó dàbí ìyàwó alárédè. Ẹ sábà rí, bí ẹ bá fẹ́ rí, ẹ lọ wo ẹgbẹ́ kan nínú mọ́ṣáláṣí torí pé mọ̀sítàr ni ẹni inú mọ́ṣáláṣí ni. Murajuddin Sahib Umar náà ní àlàyé síwájú sí lórí ìṣẹ̀lẹ̀ yìí pé wọ́n ní ẹ lọ mọ́ṣáláṣí, ẹ lọ síbi tí wọ́n ti ń ṣe àlùalá, ibẹ̀ ní kẹ́ ẹ ti lọ wò, ẹ ó bá níbẹ̀. Bẹ́ẹ̀ ò bá bá níbẹ̀, ẹ má tó ṣe darí pẹ̀lú pẹ́ sọ̀rọ̀ ìtínú, ẹ wọnú mọ́ṣáláṣí kí ẹ wà níbi kọ̀rọ̀ ibì kan nínú mọ́ṣáláṣí. Bẹ́ẹ̀ bá tún wá bá níbẹ̀, ẹ tó má darí pẹ̀lú pẹ́ sọ̀rọ̀ ìtínú. Ẹ wo ibi àwọn poro kó má jẹ́ pé wọ́n ti ka mọ́ ẹni níbì kan torí pé ó kú ti kú ní tilé ayé, torí pé ipò fanáfìlà rẹ̀ ó ti débi pé kódà bí wọ́n bá ka mẹ́ni wọn ò ní fura. Mirza Bashir Ahmad Sahib náà mẹ́nuba ìṣẹ̀lẹ̀ kan. Wọ́n wí pé Haji Abdulmajid Sahib Lodan wí ní ẹ̀là wípé nígbà kan rí òdòdó wà ní Ludhiana. Igi
dógóyárò kan ó jẹ́ eléyìí tí ó wà níbi ilé mi tí ó sì jẹ́ àsìkò òjò torí náà àwọn ewé rẹ̀ ti yọ ní tútù dáadáa. Wọ́n sọ pé Haji Saheb, ẹ wo bí àwọn ewé igi yìí ṣe rẹwà tó. Wọ́n wí pé ní àsìkò ọ̀hún mo rí tí omi léròrò lójú wọn. Wọ́n ń wòye sí agbára Ọlọ́run ọba àti ìfẹ́ tí wọ́n ní fún Olúwa. Ní àsìkò ọ̀hún omijé sì dà lójú wọn. Hadrat Muslim Maud radiyallahu ta'ala anhu wí pé ẹnìkan ń bẹ ní ibi báyìí tó jẹ́ pé ó padà di Ahmadi ẹlẹ́mìí òdodo tó sì ní ìbáṣepọ̀ tó súnmọ́ pẹ̀lú Hadrat Masih Maud alayhi salam, ṣùgbọ́n ṣáájú kí ẹni tiẹ̀ tó di Ahmadi, Hadrat Masih Maud alayhi salam bínú sí wọn fún bí 20 ọdún. Ní tí ó sì fà náà ni pé ọ̀rọ̀ wọn kan bí Hadrat Masih Maud alayhi salam nínú torí pé ìkànnà àwọn ọmọ wọn papòdà tí Hadrat Masih Maud sì lọ bá wọn kẹ́dùn pẹ̀lú ẹ̀gbọ́n wọn láti rẹ̀ wọ́n lẹ́kún. Ó sì wà nínú àṣà yìí pé bí wọ́n bá dé ọ̀dọ̀ ẹni tí wọ́n bá fi nífẹ̀ẹ́ sí tí wọ́n súnmọ́ wọn yóò dì mọ́ra wọn tí wọn yóò sì sun ẹkún. Gẹ́gẹ́ bí ìṣe yìí wọ́n dì mọ́ ẹ̀gbọ́n Hadrat Masih Maud alayhi salam bẹ́ẹ̀ ni wọ́n ń sun ẹkún. Ó wá wí pé ìrẹ́jẹ́ ńlá ni Olúwa ṣe fún mi. Kété tí wọ́n gbọ́ ọ̀rọ̀ yìí ìkórìíra mú Hadrat Masih Maud alayhi salam débi pé kódà wọn ò fẹ́ rí ojú ẹni náà mọ́. Lẹ́yìn ọ̀rẹ̀yìn Olúwa fún ẹni ọ̀hún ní àǹfààní láti túnra rẹ̀ ṣe tí ó sì bọ́ nínú àwọn àṣà àìmọ̀kan yìí. Hadrat Mirza Bashir Ahmad Sahib tún mẹ́nu bà ìṣẹ̀lẹ̀ mìíràn. Munshi Zafar Sahib ará Kapurthala wípé wọ́n kọ ránṣẹ́ sí mi báyìí wípé Hadrat Masih Maud alayhi salam máa ní ẹ̀fọ́rí ẹ̀gbẹ́ kan tí òye sì máa kọ́ wọn. Báyìí ni oníwòsàn kan bẹ tí àwọn èèyàn mọ̀ ní gbajúgbajà yìí pé a máa ṣe ìwòsàn eléyìí. Báyìí wọ́n pè wá láti ọ̀nà jíjìn. Ìgbà tí ó ṣe àyẹ̀wò fún udur wọ́n wí pé màá wò ọ̀sán láàrin ọjọ́ méjì. Kété tí wọ́n gbọ́ ọ̀rọ̀ yìí Hadrat Masih Maud wọlé lọ. Wọ́n sì kọ ránṣẹ́ sí Hadrat Maulvi Nuruddin Sahib pé mi ò fẹ́ ìwòsàn látọ̀dọ̀ ẹni yìí lọ́nà kankan. Irú agbára Olúwa wo ni ó ń kéde yìí? Wọ́n wí pé ẹ fún ní owó tí ó fi padà sí ilé pẹ̀lú rúpì 25 ní àlékún. Wọ́n ní kí wọ́n fún ní eléyìí kí wọ́n sì lè kúrò lọ́dọ̀ àwọn. Hadrat Masih Maud wípé ó ń sọ pé màá wò ọ̀sán tádé tó lè wo nìsàn lẹ́yìn Ọlọ́run ọba Allah. Ọlọ́run ọba Allah nìkan ní wo nìsàn. Hadrat Mirza Bashir Ahmad Sahib mẹ́nu bà irú ìṣẹ̀lẹ̀ yìí kan náà láti ọ̀dọ̀ Munshi Zafar Sahib láti Kapurthala wípé olóògbé Chaudhry Rustum Ali Khan Sahib jẹ́ ọ̀gá àgbà nílé iṣẹ́ ọkọ̀ ojú irin. 50 rúpì ní owó oṣù wọn. Wọ́n jẹ́ ẹlẹ́mìí òdodo tí a sì pọ́nlé púpọ̀ nínú jàmá. 20 rúpì nìkan wọn máa filẹ̀ fúnra wọn. Wọ́n á sì fi gbogbo nǹkan tó ṣẹ́kù nínú owó oṣù wọn yẹn ránṣẹ́ sí Hadrat Sahib. Eléyìí jẹ́ ìṣe wọn nígbàdégbà. Ọmọ kan ṣoṣo ni wọ́n ní. Nígbà tí ọmọ yìí wá ṣàárẹ̀ wọ́n mú lọ sí Qadian pẹ̀lú aya wọn. Wọ́n sì ń gbé ilé Hadrat Masih Maud alayhi salatu wassalam. Ní ọjọ́ kan Hadrat Masih Maud alayhi salam sọ wípé ní alẹ́ mo rí tí ẹnìkan ń bú Olúwa mi, eléyìí tí ó sì bà mí lọ́kàn jẹ́. Ní ọjọ́ kejì nígbà tí Hadrat Masih Maud alayhi salam mẹ́nu bà ìṣẹ̀lẹ̀ yìí tán, ọmọ Chaudhry Sahib papòdà nítorí pé òun sì nìkan ni ọmọ kan ṣoṣo tí wọ́n ní. Ìbànújẹ́ kò ìyá ọmọ yìí. Báyìí ni gbólóhùn jáde lẹ́nu rẹ̀ wípé ẹ̀rẹ̀ onírẹ̀jẹ̀ yìí ìrẹ́jẹ ni ó ṣe fún mi. Ó ń sọ báyìí fún Ọlọ́run ọba. Ó tẹ̀síwájú láti máa pe gbólóhùn yìí tí tó fi dé etí gbọ́ Hadrat Masih Maud alayhi salam tí wọ́n jáde wá. Eléyìí bá wọn lọ́kàn jẹ́. Wọ́n yìí sọ pé arábìnrin gbọ́dọ̀ kúrò nílé àwọn lẹ́sẹ̀kẹsẹ̀. Ìyá Dr. Mir Muhammad Ismail Sahib tí wọ́n jẹ́ olóye wọ́n lọ bá arábìnrin yìí sọ̀rọ̀ yìí pé nǹkan tó sọ yìí bí Hadrat Masih Maud alayhi salam wọn lọ́pọ̀lọpọ̀. Báyìí wọ́n túbá. Wọ́n yìí sọ pé àwọn ò ní wulẹ̀ sun ẹkún mọ́ lórí eléyìí. Báyìí wọ́n jẹ́rìí pé arábìnrin yìí ti túbá. Wọ́n yìí sì dákẹ́ ẹkún. Wọ́n sì tọrọ àforíjìn. Hadrat Masih Maud alayhi salam sọ pé ó dà bó bá rí bẹ́ẹ̀. Ẹ jẹ́ kí wọ́n wà níbí báyìí kẹ́ ẹ ṣètò ìsìnkú ọmọ wọn. Sheikh Yaqub Ali Sabir Fani mẹ́nu bà ìgbésí ayé Hadrat Masih Maud alayhi salatu salam. Wọ́n wá wípé Hadrat Masih Maud alayhi salatu salam wípé bí mo bá ti ní láti lọ sí Dalhousie, Hadrat Masih Maud alayhi salam ni wọ́n sọ báyìí fúnra wọn. Irfani Sahib ni ó sì kọ́ ní gbólóhùn Hadrat Masih Maud alayhi salam wípé tí mo bá ti rí àwọn òkè ọláwọ̀ bẹ̀dọ̀ yìí àti àwọn akérèmọdò tó ń ṣàn níbẹ̀, ìmúnimára mú mi láti gbóríyìn fún Ọlọ́run ọba tí ayọ̀ sì mú mi
láti ṣe ìjọsìn. Mo sì rí pé àwọn àyè òun jẹ́ ibi tí ó dára fún ìfarajìn nínú ìjọsìn. Wọ́n tún mẹ́nu bà adùn ìfẹ́ yìí. Wọ́n sọ ní àyè kan yìí pé ìfẹ́ Olúwa jẹ́ eléyìí tí ó ní adùn. Pẹ̀lú ìpàdé a máa wà ní ọkàn ẹni bí ìjẹ́ ẹni bá jẹ́ ìyẹn ìfẹ́ ìjẹ́ ẹni tí ó nífẹ̀ẹ́ Olúwa. Bí ẹ bá kó gbogbo àjálùdé wá bá wọn tí ẹ gún wọn tí ẹ lù wọ́n nílọ̀kulọ̀, ìfẹ́ Ọlọ́run ọba nìkan ni ẹ rí nínú wọn. Èyí ni pé irú ìfẹ́ tá máa wà lọ́kàn àwọn tí wọ́n nífẹ̀ẹ́ Olúwa ó jẹ́ kan tó ṣe wípé ẹ ò bá gún wọn lódó kí ẹ lọ̀ wọ́n lọ́lọ, kí ẹni wọn lára dé ògóńgó, ìfẹ́ Ọlọ́run ọba nìkan lẹ́sì rí tí ó ṣẹ́kù nù wọn. Nínú ẹgbàá mìíràn Hadrat Mirza Bashir Ahmad Sahib ní ẹgbàá yìí pé láti ọ̀dọ̀ Malik Mullah Bakhsh Sahib tí wọ́n sọ yìí pé nígbà tí Sahibzada Mirza Mubarak Ahmad Sahib wà nínú àárẹ̀, òyìnbó bá Hadrat Masih Maud alayhi salam nípa wọn. Nígbà tí Sahibzada Sahib wà papòdà, Sardar Fadlul Haq Sahib àti Dr. Ibadullah Sahib àti èmi fúnra mi a lọ sí Qadian láti lọ bá wọn kẹ́dùn. Ṣùgbọ́n nígbà tí Uduru wọ mọ́ṣáláṣí, wọ́n jáde gẹ́gẹ́ bí àṣà wọn tayọ̀tayọ̀, kódà ayọ̀ tún pọ̀ tó hàn lójú wọn ju tàtẹ̀yìnwá lọ. Báyìí nígbà tí wọ́n mẹ́nu bà ìpapòdà Sahibzada Sahib, Uduru sọ wípé Mubarak Ahmad Sahib ti papòdà. Ọ̀rọ̀ Olúwa mi ni ó rí àmúṣẹ. Ó ti sọ fún mi ní ìṣáájú wípé yálà kó jẹ́ wípé ọmọ yìí yóò tètè papòdà tàbí yóò jẹ́ ẹni Ọlọ́run ọba ńlá. Olúwa sì pé padà. Ìbáwá má jẹ́ Mubarak Ahmad kan kó jẹ́ ẹgbẹ̀rún, kí ẹgbẹ̀rún ọ̀hún sì papòdà. Tó bá ti yọ Ọlọ́run mi nínú tí ọ̀rọ̀ Olúwa sì rí àmúṣẹ, inú rẹ̀ ni ayọ̀ tèmi wà. Ẹlẹ́gbàá sọ pé a lọ bá wọn kẹ́dùn ni, ṣùgbọ́n kò sẹ́ni tí ó ní ìgboyà láti sọ̀rọ̀ ìkẹ́dùn kankan ní ààyè yìí mọ́. Hadrat Nawab Mubaraka Begum Sahib kọ wípé ìfẹ́ wọn tí ó jinlẹ̀ fún ìjẹ́ Ọlọ́run ọba jẹ́ léyìí tí a máa fojú hàn nígbà gbogbo. Mo rí wọn tí wọ́n ń ṣe àdúrà tí wọ́n sì ń sun ẹkún lọ́jọ́ kan rí pẹ̀lú ìpọ̀kàkà níwájú Olúwa tí wọ́n ń sọ wípé Olúwa Allah olólùfẹ́ mi, Olúwa Allah olólùfẹ́ mi. Bẹ́ẹ̀ ni mo rí ìfẹ́ yìí lójú wọn. Wọ́n jẹ́ olólùfẹ́ tó ní ìfẹ́ tó jinlẹ̀ fún òjíṣẹ́ náà sallallahu alaihi wasallam àti fún Olúwa Ọlọ́run ọba. Eléyìí ni ìmọ́lẹ̀ ojú wọn. Ìmọ́lẹ̀ náà sì ni ó ń jáde lórí ahọ́n wọn. Odò yìí náà ni ìfẹ́ tí ó ń sàn ní ahọ́n wọn, ṣùgbọ́n àwọn tí wọ́n ti dí lójú wọn ò ní rí. Hadrat Munshi Ahmad Jan Sahib tí ó jẹ́ gbajúgbajà Sufi ní Ludhiana ní láti lọ sí Hajj. Báyìí Hadrat Aqdas Masih Maud alayhi salam kọ ìwé kan fún wọn nígbà tí wọ́n lọ sí Hajj wípé náà ti ìjírẹ̀bẹ̀ àti ìtọrọ ẹrúsìn Olúwa yìí pé tó bá ti ní àǹfààní láti rí ilé Olúwa ní àsìkò oníbùkún, àsìkò mímọ́ yìí, ṣe ìjírẹ̀bẹ̀ lórúkọ ẹrúsìn Ọlọ́run ọba yìí, gbé ọwọ́ rẹ sókè kó sì ṣe ìjírẹ̀bẹ̀ pẹ̀lú àwọn gbólóhùn yìí pé ìrẹ Arhamur Rahimin, ẹrúsìn rẹ kan tí ó jẹ́ ẹni ìrẹ̀lẹ̀, Ghulam Ahmad, tí ó wà ní ilẹ̀ rẹ ní orílẹ̀ India, ó ń tọrọ, ó ń ṣe ìjírẹ̀bẹ̀ yìí pé èrè Olúwa aláàánú jùlọ yọ́nú sí mi kí o sì ṣe àforíjì àwọn àṣẹ mi àti àṣírígè mi, torí pé ìwọ ni aláforíjìn aláàánú. Kó sì fún mi ní àǹfààní láti ṣe nǹkan tí wàá yọ́nú sí, kó wá mú ìpàlà láàrin èmi àti ìfẹ́kùfẹ́ mi bí ìlà oòrùn sí ìwọ̀ oòrùn. Jẹ́ kí ìṣẹ̀mí mi àti ikú mi àti gbogbo ìkápá mi tí mo ní wà nítorí ti ẹnìkan. Ìfẹ́ rẹ ni kí o jẹ́ kí n fi máa wà láàyè. Ìfẹ́ rẹ ni kí o jẹ́ kí n fi papòdà. Kí o sì gbé mi dìde nínú àwọn olólùfẹ́ tí ó ní ìtẹríba fún ọ. Ìrẹ Olúwa aláàánú, ojúṣe tí o torí ẹ̀ gbé mi dìde, ìfarajìn tí o fi ìwúrí rẹ̀ sí inú ọkàn mi, bá mi ṣe àmọ́pé rẹ̀ pẹ̀lú ojú rere àti àánú rẹ. Kó sì jẹ́ kí ẹ̀rí Islam lékè lórí àwọn ọ̀tá látàrí ẹrúsìn yìí. Ẹwà Islam tí wọn ò mọ̀, bá mi ṣe àmọ́pé rẹ̀. Kó sì fi ẹrúsìn rẹ yìí àti àwọn ẹ̀mẹ̀wà rẹ̀ sí abẹ́ ààbò àti àánú rẹ. Kó sì jẹ́ onígbọ̀wọ́ wọn lójú ọ̀nà ẹ̀sìn àti ní ilé ayé. Kó sì jẹ́ kí gbogbo wọn wọ inú ìyọ́nú rẹ. Kó wá ṣe àsàlátù àti ìbùkún rẹ lórí òjíṣẹ́ rẹ àti àwọn ẹ̀mẹ̀wà rẹ̀.
díẹ̀ nínú àwọn àdúrà yìí ni mo kà, bóyá nǹkan kan sì ṣẹ́kù. Ní ṣókí, Hazrat Munshe Sahib ka àdúrà yìí ní ìbámu pẹ̀lú àṣẹ Hazrat Masih Maud alayhi salam pẹ̀lú àwọn jàmá wọn nígbà Hajj Akbar ọ̀hún ní ilé Olúwa àti ní Arafah. A rí bí àwọn ẹyọ ọ̀rọ̀ kọ̀ọ̀kan nínú àwọn gbólóhùn ṣe kún fún ìfẹ́ Olúwa. Ìfẹ́ tí ó jìn fún Olúwa ni ó ní àfihàn nínú gbogbo àwọn ọ̀rọ̀ yìí. Hazrat Masih Maud alayhi salam sọ yìí pé, mo ń sọ fún yín, bẹ́ẹ̀ bá fún mi ní àmọ̀dájú wípé nínú ìfẹ́ Olúwa àti ìtẹríba fún Olúwa, ìjìyà ńlá ni ẹ̀yin ó kò. Mo ń búra láti sọ fún yín pé àdámọ̀ mi ó ti jẹ́ eléyìí tó ṣe wípé a máa rí adùn àti ìfẹ́ nínú àwọn ìṣòro àti ìnira ọ̀hún. Ó yìí ṣetán láti gba gbogbo ìnira náà mọ́ra. Mi bá wà ní àmọ̀dájú ìnira àti ìjìyà tí ó lékè. Ìgbésẹ̀ kan kúrò nínú ìtẹríba fún Ọlọ́run ọba lójú mi ó burú ju ẹgbẹ̀lẹ́gbẹ̀ ìṣòro ikú àti ìnira lọ. Wọ́n wí pé ó mà ṣe fún ẹni náà tí ó mọ̀ yí pé Ọlọ́run ọba kan ń bẹ tí ó ní ìkápá lórí ohun gbogbo. Olúwa wa ni àlùjánnà wa, inú Olúwa wa ni ayọ̀ wa tí ó lékè jùlọ wà, nítorí pé a ti rí àìsí rí gbogbo ẹwà nínú rẹ̀. Ẹwà yìí tọ́ láti tọpa, kódà bó bá pèpè fún kí èèyàn pàdánù ẹ̀mí rẹ̀. Ohun àlùmọ́nì yìí tó rà, kódà bó bá jẹ́ pé ohun gbogbo lèèyàn pàdánù láti ríra. Ẹ̀yin tí ẹ ti pàdánù, ẹ tara ṣàṣà síbi ìṣẹ̀lẹ̀rú yìí, torí pé ìṣẹ̀lẹ̀rú ìyè ni tí yóò fún yín níyè. Báwo mo ṣe fẹ́ sọ fún yín? Ọ̀nà wo ni mo ṣe fẹ́ gbà hàn ìró ìdùnnú yìí sí ọkàn yín? Ìlú wo ni mo fẹ́ lù láti jẹ́ kí ẹ gbọ́ wípé Olúwa kan ń bẹ fún yín? Ọ̀nà wo ni màá sì gbà la etí àwọn ènìyàn kí tí wọ́n lè là wípé bí ẹ bá di ti Olúwa, ẹ mọ̀ pé dájúdájú Olúwa yóò jẹ́ ti yín. Ẹ ó máa sùn, Olúwa yóò sì wà láàyè fún ẹ̀yin. Ẹ ó ṣàìmọ̀ra ń pa ọ̀tá, ṣùgbọ́n Olúwa yín yóò máa ṣọ́, yóò sì jẹ́ kí gbogbo ètè rẹ̀ já sí pàbó. Ẹ ò mọ àwọn agbára tí Olúwa yín ní. Ìbá ṣe pé ẹ mọ̀ ni, ọjọ́ kan ò ní kọjá lórí yín tí ẹ bànújẹ́ lórí ohun ayé. Ẹni tí ó ní ìṣúra lọ́dọ̀, ǹjẹ́ a máa sun ẹkún lórí pé ẹyọ owó kan jábọ́ ó sọnù bí? Ìbá jẹ́ pé ẹ wá mọ̀ nípa ìṣúra yìí ni, tẹ́ mọ̀ yí pé Olúwa yóò gbọ́ bùkátà yín ní gbogbo àsìkò ìṣòro, àsìkò ìpọ́njú. Èéṣe tí ẹ ṣe ń farajìn fún ilé ayé ń bí? Ìṣúra tí ó yáyì jùlọ ni Olúwa. Ẹ mọ rírì rẹ̀, yóò sì máa jẹ́ alárànṣe yín nínú gbogbo ìgbésẹ̀. Ẹ ò lè jámọ́ nǹkan kan láìsí gbogbo ète yín àti ìgbìyànjú yín ò sì lè jámọ́ nǹkan kan pẹ̀lú. Lẹ́yìn náà wọ́n fi ìfẹ́ hàn sí Ọlọ́run ọba lọ́nà tó rẹwà báyìí pé, ìrẹ Elédùmarè mi, Olúwa ọ̀gá mi, Olúwa mi, olólùfẹ́ mi. Ọmọ aráyé ń sọ wípé, wọ́n sọ nípa ara wọn wípé ọmọ aráyé ń pè mí ní kèfèrí. Ǹjẹ́ mo wá lè rí ẹni ayọ̀ tó jù ọ́ lọ bí? Ìbá ṣe pé ó ń bẹ ni, òun ni mo lè fi ọ́ lẹ̀ fún. Ṣùgbọ́n mo rí i pé nígbà tí ọmọ aráyé ti ṣàìmọ̀ra nínú ayé, nígbà tí tọ̀rẹ́ tọ̀tá ò tiẹ̀ mọ̀ bí mo ti jẹ́, tí wọ́n mọ ibi tí mo wà, ẹ̀rọ ni ó ta mí jí, tí ó sì sọ fún mi tìfẹ́tìfẹ́ wípé má ṣe bànújẹ́, mo wà pẹ̀lú rẹ. Nígbà náà, èrè ọ̀gá mi ògo, báwo ni yóò ṣe wá ṣe é ṣe kí n rí oore yìí nílẹ̀, kí n tún wá fi ọ́ sílẹ̀? Láíláí, láíláí kò lè rí bẹ́ẹ̀. Hazrat Masih Maud alayhi salam sọ wípé mi ò lè ka àwọn àmì eléyìí tí mo ti mọ̀. Mo ti dá ọ mọ̀ wípé ìrẹ ni Olúwa mi. Wọ́n ń bá Olúwa sọ̀rọ̀ wípé nítorí ẹ̀mí mi ó wà nínú ayọ̀ lórí orúkọ rẹ, bí ayọ̀ ọmọ ọwọ́ nígbà tó bá rí ìyá rẹ̀. Ṣùgbọ́n ọ̀gọ̀rọ̀ àwọn èèyàn dá mi mọ̀, wọn ò sì tẹ́wọ́ gbà mí. Eléyìí ni ìfẹ́ Olúwa tí ó ń bẹ nínú Hazrat Masih Maud alayhi salatu wasalam, tí wọ́n sì rí nínú ìtẹ̀lé òjíṣẹ́ ńlá ògo tí í ṣe ọ̀gá wọn. Eléyìí sì ni wọ́n gba jàmá náà níyànjú rẹ̀. Wọ́n ní pé ẹ ṣetán fún gbogbo ìjùsílẹ̀, torí bí ẹ bá ṣe ìjùsílẹ̀ nítorí Ọlọ́run ọba, tẹ́ ẹ fi ìfẹ́ hàn sí Olúwa tí ẹ sì ṣe ẹ̀tọ́ rẹ̀, Olúwa náà yóò nífẹ̀ẹ́ yín débi tí yóò dóòlà yín lọ́wọ́ gbogbo ọ̀tá, yóò dóòlà yín nínú gbogbo ìnira. Ohun yòówù tẹ́ bá sì ṣe láti rí ìyọ́nú rẹ̀, Olúwa yóò san yín ní ẹ̀san ìlọ́po ìlọ́po ní ilé ayé àti ní ọ̀run pẹ̀lú. Kí Olúwa ṣe wá ní olólùfẹ́ Olúwa òdodo báyìí. Láti àná ni ọdún tó ti bẹ̀rẹ̀. Àwọn ènìyàn sì ń kíra wọn kú ọdún tuntun. Ẹ ṣe àdúrà kí ọdún yìí jẹ́
ọdún oníbùkún aláìníye fún wa. Kí Olúwa sì bá dá gbogbo ète àwọn ọ̀tá bolẹ̀, kó sì jẹ́ kí jàmá tẹ̀síwájú láti ní ìlọsíwájú ju tàtẹ̀yìnwá lọ. Àwa tí à ń gbé ní ìdálẹ̀, pàápàá jùlọ àwa tá a wà ní àwọn orílẹ̀ olómìnira, àwa lómìnira, àwọn èèyàn tó wà ní Pakistan gan náà ń bẹnu wọn tí wọ́n wà ní òmìnira tí wọ́n ń ṣe àjọyọ̀ ọdún tuntun. Torí náà ẹ rántí àwọn ènìyàn yín tí wọ́n wà ní àtìmọ́lé, àwọn tí wọ́n wà ní àwọn àtìmọ́lé ní Pakistan, irú ti Mubarak Sani Saab tí wọ́n ti fún ní ẹ̀wọ̀n gbére báyìí, àti ará yòókù tí ó wà látìmọ́lé. Àwọn ń wọ inú ọdún tuntun pẹ̀lú ìdúpẹ́, bẹ́ẹ̀ ni wọn ò fi ẹ̀hónú hàn. Nítorí Ọlọ́run ọba ni wọ́n ṣe wọ ṣẹ́kẹ́ṣẹkẹ̀ irin. Kí Olúwa ṣe ètò ìtúsílẹ̀ wọn ní kíákíá. Àtàwọn tí wọ́n wà ní àtìmọ́lé, àtàwọn tí wọ́n wà nínú ìṣòro, gbogbo Ahmadi lápapọ̀, kí Olúwa fún wa ní àǹfààní láti ní ìfẹ́ Ọlọ́run ọba ju tàtẹ̀yìnwá lọ. Látàrí àwọn ìṣòro yìí, dípò kí ìfẹ́ tí a ní fún Ọlọ́run ọba máa dínkù, kí ó tẹ̀síwájú láti máa lékè ju tàtẹ̀yìnwá lọ ni. Ẹ ṣàdúrà fún àwọn tí wọ́n fara ní, kí Ọlọ́run ọba dá gbogbo wọn sílẹ̀ kúrò lọ́wọ́ àwọn oníwà ìbàjẹ́, kí àlàáfíà sì lọ́lẹ̀ nílé ayé. A ó kí àwọn jánásà ghaib kan lẹ́yìn ìrun. Ẹni àkọ́kọ́, jánásà ghaib 3 ló wà nílẹ̀. Ẹni àkọ́kọ́ ni Rehana Basma Saib tí wọ́n jẹ́ aya Sayyid Ahmad Saib Nasir. Wọ́n papòdà ní ọjọ́ tí ó kọjá lọ́lẹ̀ ní 90 ọdún. Inna lillahi wa inna ilayhi raji'un. Olójú Ọlọ́run ọba Músíà ni wọ́n jẹ́. Àrọ́mọdọ́mọ Hazrat Masih Maud alayhi salatu salam ni wọ́n jẹ́. Wọ́n sì jẹ́ ọmọ Hazrat Mirza Sultan Ahmad Saib. Wọ́n jẹ́ ọmọ Hazrat Mirza Aziz Ahmad Saib àti ọmọ Hazrat Mir Ishaq Saib. Lẹ́yìn yìgì wọ́n kó lọ sí ìlà oòrùn ilẹ̀ adúláwọ̀ pẹ̀lú ọkọ wọn gbé ní ilẹ̀ Kenya. Wọ́n sì ní àǹfààní láti ṣiṣẹ́ ní ẹ̀ka Lajna ní ibẹ̀. Wọ́n ń ṣiṣẹ́ ní onírúurú àwọn ẹ̀ka wọn nínú ètò àkóso. Wọ́n ní ọmọ méjì tí wọ́n jẹ́ Waqf Zindagi, Sayyid Tahir Ahmad tí wọ́n jẹ́ Additional Nazir Ishat ní Sadar Anjuba ní Rabwa, àti Sayyid Muzaffar Ahmad tí wọ́n ṣiṣẹ́ ní ẹ̀ka Jaidad. Bákan náà wọ́n ní ọmọkùnrin 3, ìkan ní Anis Ahmad. Ọmọbìnrin Sultana ní aya Dr. Mirza Sultan Ahmad. Wọ́n ní Farhana tí ó jẹ́ aya Mirza Kalim Ahmad Saib. Wọ́n sì jẹ́ aya ọmọ Saibzada Mirza Wasim Ahmad Saib. Ọmọ ọkùnrin Sayyid Tahir Ahmad kọ wípé wọ́n jẹ́ ẹni tí ó ní ìfẹ́ tó jinlẹ̀ fún Al-Qur'ani. Wọ́n sì máa ka Al-Qur'ani léraléra, wọ́n sì máa ka lọ́pọ̀lọpọ̀ pẹ̀lú. Wọ́n ní ìfẹ́ tó jinlẹ̀ fún ètò Khilafa. Eléyìí ni nǹkan tí gbogbo àwọn ọmọ wọn kọ́. Eléyìí ni ìwúrí tí ẹ̀kọ́ tí wọ́n sì fi fún àwọn ọmọ wọn náà pẹ̀lú. Ọmọ wọn Anis Ahmad kọ wípé wọ́n máa kópa nínú ayọ̀ àti ẹ̀dùn ará yòókù. Wọ́n sì máa fún wa ní ìwúrí láti kópa nínú ìjìsílẹ̀. Wọ́n máa bèrè ǹjẹ́ a ti ṣe bí àbá àti ṣe. Wọ́n tó máa pè tó yìí wá sí ká gba àwẹ̀ àṣàyàn. Ọmọ wọn Farhana Fawziya ó kọ wípé láti kékeré ni mo ti rí ìyá ní ẹni tí a máa kí tahajjud déédéé. Wọ́n jẹ́ ẹni tí a máa kírun déédéé, bẹ́ẹ̀ sì ni wọ́n máa tẹpẹlẹ rẹ̀ mọ́ fún àwọn ọmọ náà láti kí lójú aago. Látàrí kíka Al-Qur'ani, wọ́n ti ní àǹfààní láti há àwọn súrà tí ó gùn sórí nígbàdégbà. Wọ́n sì máa sọ fún wa wípé kí a máa ka Al-Qur'ani ní ohùn rárá. Látàrí bí wọ́n ṣe ti ní àmójútó Al-Qur'ani lọ́pọ̀lọpọ̀. Wọ́n ní ìkápá débi pé bí a bá jókòó sọ́nà jíjìn tí a bá ṣe àṣìṣe nínú kíka Al-Qur'ani, wọ́n á máa tẹ́tí gbọ́, wọ́n á sì máa ní ìtọ́kasí fún wa láti ṣe àtúnṣe. Wọ́n tó jẹ́ ẹni tó dára nínú ìgbàlejò. Ní ìṣáájú nǹkan ti rọrùn ní ìsìn. Ní ìṣáájú wọn ò ní ẹ̀rọ ìmọ̀mígbóná ní àsìkò òtútù. Báyìí wọ́n á tètè jí láti ṣe ètò gbígbóná fún àwọn àlejò, eléyìí tí wọn yóò fi ṣe àlùwàlá. Ara Khalifatul Masih kẹrin jẹ́ ọ̀rẹ́ ọkọ wọn Sayyid Ahmad Saib tí wọ́n jẹ́ ọmọ Hazrat Mir Muhammad Ismail Saib. Wọ́n máa gbé ilé wọn nígbà tí wọ́n bá ń ṣe ìrìn àjò.
àwọn fúnra wọn mẹ́nu bà ìyẹn ra Khalifat Masih kẹrin wípé láàárọ̀ kùtùkùtù wọn ti bá wọn gbé omi kaná eléyìí tí wọn yóò fi ṣe àlùwàlá. ní ọjọ́ kan mo ti pinnu wípé màá tètè tají tí màá sì gbé omi náà kaná tí mi ní dá wọn láàmú, ṣùgbọ́n wípé ìgbà tí màá fi tají tí mo tètè jí síbẹ̀ náà mo rí i pé omi gbóná ti wà níbẹ̀. wọ́n kojú ọ̀pọ̀lọpọ̀ ìpọ́njú ṣùgbọ́n wọ́n bójútó ilé wọn pẹ̀lú iyì tí ó péye. mo ṣe sọ, wọ́n ti gbé Kenya tẹ́lẹ̀ lábẹ́ àṣẹ ra Khalifat Masih kẹta rahimahullahu ta'ala ni wọ́n kó lọ sí Pakistan. wọn kò dàbí ti ìṣáájú ṣùgbọ́n síbẹ̀ wọ́n gbé bẹ́ẹ̀ tayọ̀tayọ̀ àti ìfaradà. àbúrò wọn Atiku Farzana kọ wípé wọ́n ní ìfẹ́ tí ó jinlẹ̀ fún jàmá, àwọn èsì ṣetán láti gbọ́ nǹkan kan tako jàmá. bákan náà Dore Shahwar Dardana tí òun náà tún jẹ́ àbúrò wọn mìíràn wípé wọ́n máa kí tahajjud déédéé débi pé kódà wọn ò ní de nǹkan tí yóò ta wọ́n jí. mo ní ọmọbìnrin 5 tí mo sì máa ń ní ìfòyà nípa igi wọn. wọ́n sọ pé kí n má ṣe yọnu, Olúwa yóò ṣe ètò, Olúwa sì ṣe ètò. wọ́n ní onísùúrù tó mọ oore tí ó sì ní ìgboyà ni wọ́n jẹ́. kí Ọlọ́run bá ṣe àforíjì àti àánú fún olóògbé. ẹni tí ó kàn láti mẹ́nubà ni Makarama Ifat Halim Sahiba tí wọ́n jẹ́ Sadar Lajna Imayala Liberia ní ṣáájú. wọ́n sì jẹ́ aya Dr. Abdul Halim Sahib tí wọ́n jẹ́ Waqf Zindagi tí wọ́n jẹ́ alákòóso ilé ìwòsàn alábọ́dé ní Monrovia ní Liberia. wọ́n wà nínú àárẹ̀ ni wọ́n ṣe wá sí Holland fún ìwòsàn. wọ́n sì papòdà ní ọjọ́ 21 oṣù kejìlá ní ẹni ọdún 69. Inna lillahi wa inna ilayhi raji'un. pẹ̀lú jírí Ọlọ́run ọba Allah. Musa onídàmẹ́ta ni wọ́n jẹ́. Ahmadiyya wọ inú ẹbí wọn látàrí baba ńlá wọn Mukarram Muhammad Ali Sahib tí wọ́n ṣe báyà lọ́wọ́ ara Khalifat Masih ẹlẹ́ẹ̀kejì radiyallahu ta'ala anhu. ní oṣù kejì ọdún 2004 ni wọ́n lọ sí Liberia pẹ̀lú ọkọ wọn. wọ́n sì lò ọdún 21 ní Liberia. ní àsìkò ọ̀hún wọ́n ní àǹfààní láti jẹ́ Sadar Lajna ní ẹ̀ẹ̀mejì sí ẹ̀ẹ̀mẹ́ta. ìgbà tí wọ́n sì papòdà wọ́n sì jẹ́ Sadar Lajna. wọ́n jẹ́ ní tí a máa kí tahajjud déédéé, tí a máa gbààwẹ̀ déédéé, tí a sì máa ka alukurani déédéé. wọ́n ní ìfẹ́ tí ó jinlẹ̀ fún ètò khilafa pẹ̀lú ìṣẹ̀mí òdodo. wọ́n máa ní àmójútó àwọn ojúṣe àti ìwọ̀ wọn tọkàntọkàn. wọ́n sì máa gba iwájú nínú ìṣèjúsílẹ̀. wọ́n máa ṣe ọ̀pọ̀lọpọ̀ ọrẹ. wọ́n jẹ́ni tí ó dára nínú ìgbàlejò àti wọ́n sì níwà rere. wọ́n ní àkómára, obìnrin rere ni wọ́n jẹ́. kì í ṣe pé àwọn nìkan máa ka alukurani pẹ̀lú ìwúrí tí ó lékè. wọ́n á máa ṣe ètò ìdánilẹ́kọ̀ọ́ rẹ̀ fún àwọn Lajna Gana pẹ̀lú. wọ́n sì máa kọ́ àwọn ọmọ náà pẹ̀lú. wọ́n á ṣe ètò àmín fún wọn lẹ́yìn rẹ̀. ìgbàlejò wọn jẹ́ nǹkan tí ó lékè nínú àkíjẹ wọn. wọn ò ní ṣe ìgbàlejò àwọn ọlọ́jọ́ péréte. àwọn àlejò á máa gbé lọ́dọ̀ wọn fún ìgbà pípẹ́. wọn yóò sì ṣe ìgbàlejò ọ̀hún tọ̀yàyà. nínú Ramadan pẹ̀lú wọ́n máa ṣe ètò sahari àti ìṣínú fún àwọn aláìní déédéé. gbogbo àwọn tí wọ́n mọ̀ wọ́n ni wọ́n mẹ́nu bà àkìjẹ ọ̀yàyà wọ̀nyí. Alfa Saiba tí wọ́n jẹ́ ààrẹ jama ọwọ́lẹ̀ kan lọ́dọ̀ wọn wọ́n wí pé wọ́n ní àmójútó irun déédéé lọ́pọ̀lọpọ̀. pé ìgbà yóò tí a bá ní àǹfààní láti lọ sílé wọn, wọ́n ní àmójútó ìrun débi pé bí a bá ń ṣe lọ́wọ́ tí àsìkò ọ̀run tó, wọ́n á wí pé ẹ jẹ́ á kọ́kọ́ kírun náà, lẹ́yìn náà kí á tẹ̀síwájú nínú iṣẹ́ wa. wọ́n iṣẹ́ ni tí wọ́n wí pé káwọn kan parí iṣẹ́ káwọn tó kírun, wọ́n á kọ́ kírun náà kí wọ́n tó tẹ̀síwájú nínú àwọn iṣẹ́ tó kù. báyìí náà ni Farouk Shabir Sahib tí ó jẹ́ mbaligi náà rí. ó wí pé bí ẹ bá ní kí n ṣe àlàyé Fatalim Saiba ní gbólóhùn kan, ohun tó túmọ̀ sí náà ni pé
àwòrán Ahmadiyya lódodo ni wọ́n jẹ́. Bákan náà Momo Nkrumah tí ó jẹ́ Mubalik ní ọwọ́lẹ̀ Liberia nísìnyí wípé mo ti ní àǹfààní láti pàdé wọn nígbàdégbà tí mo sì ní jíròrò pẹ̀lú wọn. Ìgbà gbogbo ni ó sì máa ń dàbí ìgbà tó jẹ́ pé ìyá kan ni mò ń bá sọ̀rọ̀ tí ìfẹ́ rẹ̀ kò lópin fún àwọn ọmọ rẹ̀. Wọn ò ní ọmọ kankan tó jẹ́ tiwọn. Ọkọ wọn ni ó gbẹ̀yìn wọn àti ọmọ méjì tí wọ́n gbà wò. Ìkan jẹ́ ọmọ ọbàkan ọkọ wọn. Wọ́n tọ́jú ọmọbìnrin yìí, ó ti jẹ́ ọmọ ọdún 14 báyìí, àti ọmọ Liberia kan Ahmad Mansour Sangba. Àti ìgbà kékeré ni wọ́n ti mú sọ́dọ̀ tí wọ́n sì tọ́jú rẹ̀ gẹ́gẹ́ bí ọmọ ara wọn. Ṣe ètò ìdánilẹ́kọ̀ọ́ rẹ̀. Ó wà ní Jamia Ahmadiyya International Ghana nísìn ní Daraja Khamisa. Kí Olúwa gba àwọn àdúrà wọn lórí àwọn ọmọ náà kí ó sì ṣe àforíjì àti àánú fún wọn. Ẹni kẹta ni Makaram Abdul-Alim Al-Barbari Sahib, ará ilẹ̀ Egypt. Wọ́n papòdà ní ọjọ́ tí ó lọ ní ẹni ọdún 64. Inna lillahi wa inna ilayhi raji'un. Olóògbé jẹ́ ẹni rere, ẹlẹ́mìí òdodo tí ó sì ní ìfarajìn. Ahmadi tó ní ìfarajìn ni wọ́n jẹ́. Aya wọn àti ọmọ wọn obìnrin kan jẹ́ Ahmadi. Wọ́n kọ báyìí pé pẹ̀lú ojúrere Ọlọ́run ọba, ọkọ mi nífẹ̀ẹ́ Olúwa débi pé ó dàbí ìgbà tó yẹ pé ìrántí Ọlọ́run ọba ni a ṣe dá wọn ni. Wọ́n jẹ́ oníwà rere, wọn ò sì ní sọ̀rọ̀ búburú nípa ẹnikẹ́ni. Wọ́n pé fún gbogbo ọdún lọ́kọláya wa tí ó jẹ́ ọdún 31, wọn ò fi ara ní mí rí. Wọ́n jẹ́ ọkọ tí ó dára lọ́pọ̀lọpọ̀. Ọmọ wọn obìnrin ni ó ń wo MT Arabiya ní ọdún 2008. Ó ti àwọn fúnra wọn Abdul-Alim Sahib àti ọmọ wọn ni wọ́n jọ wo MTA tí wọ́n ṣe báyà. Aya wọn wípé mo dòdì wọn kíkankíkan nígbà náà, mo sì dá ọ̀pọ̀lọpọ̀ ìṣòro fún wọn. Nínú ìdòdì kódà mo pe àwọn ẹbí mi láti wá dòdì wọn. Ṣùgbọ́n wọ́n tẹ̀síwájú láti máa ṣe sùúrù. Àwọn méjèèjì àti bàbá àtọmọ ní ọjọ́ kan wọ́n ń kírun lọ́wọ́, wọ́n ń ṣe àdúrà lóhùn rárá tí mo sì gbọ́ tí wọ́n sọ nípa mi wípé wọ́n ń sọ léraléra nípa mi wípé ìrẹ Olúwa, yálà kí o fi ìtọ́sọ́nà fún aya mi tàbí kí o mú jìnnà sí mi. Wọ́n wípé àdúrà yìí ni ó wọ̀ mí lára, ṣùgbọ́n mi ò sọ ohunkóhun fún wọn. Mo tẹ̀síwájú láti máa ṣe àdúrà. Báyìí lẹ́yìn oṣù kan ọkàn mi ṣí sí tí mo sì ní àǹfààní láti ṣe báyà. Àwọn tí wọ́n sọ wípé àwọn ò rí ìtọ́sọ́nà, àwọn tí wọ́n tọrọ ìtọ́sọ́nà pẹ̀lú àníyàn rere, Olúwa ń tẹ̀síwájú láti máa tọ́ wọn sọ́nà. Lẹ́yìn báyà, àwọn ọbàkan wọn dòdì wọn kíkankíkan, ṣùgbọ́n wọ́n dúró ṣinṣin lórí ìgbàgbọ́ wọn. Àwọn ọbàkan wọn pé gbajúgbajà àfáà kan wá láti wá dòdì wọn kí wọ́n lè lé wọn kúrò Ahmadiyya, ṣùgbọ́n àfáà yòókù náà ọkọ wọn kọ wípé nítorí pé ọkọ mi kàn fún ẹ ní èsì kan lọ́nà tí a yí pé òdodo Hazrat Masih Maud alayhi salam hàn sí mi yékéyéké, ó sì jinlẹ̀ lọ́kàn mi débi wípé mi ò lè láéláé fi ìgbàgbọ́ mi sílẹ̀, nítorí pé látàrí Hazrat Masih Maud alayhi salam mo ti dá Ọlọ́run bá mọ̀ lódodo, eléyìí tí mi ò lè fi sílẹ̀ lódiwọ̀n kankan. Eléyìí jẹ́ ọ̀nà ìfẹ́ Ọlọ́run ọba. Ẹ wo bí Hazrat Masih Maud alayhi salam ṣe fi ìfẹ́ Ọlọ́run ọba sọ́kàn àwọn ènìyàn. Wọ́n á máa ṣe ìgbìyànjú lọ́pọ̀lọpọ̀ lórí ìjọsìn. Wọ́n rí i pé tó ti bó ti jẹ́ pé wọ́n wà nínú àárẹ̀ ọdún 11, wọ́n tẹ̀síwájú láti máa ṣe sùúrù. Wọ́n máa rí i pé ẹni tó bá nífẹ̀ẹ́ láti pàdé Olúwa, Olúwa náà nífẹ̀ẹ́ láti pàdé rẹ̀. Ní àsìkò ìpapòdà wọn, nǹkan tí wọ́n ń sọ náà ni Allah Allah. Ẹni tí ó jẹ́ Sadar Jama Egypt wípé ìgbà gbogbo mo rí wọn tí wọ́n ní ìfẹ́ tí ó jìn fún Jama àti Khilafa. Àwọn èèyàn gbìyànjú láti dà wọ́n sínú yánpọnyánrin, ṣùgbọ́n wọ́n dúró ṣinṣin lórí ìgbàgbọ́ wọn. Ọ̀gọ̀rọ̀ àwọn tí wọ́n ṣe Ahmadi gan ni wọ́n darapọ̀ mọ́ àwọn Ahmadi láti kí janaza àwọn ní ìletò wọn. Wọ́n ní ọmọkùnrin kan tí ì ṣe Ahmadi, ṣùgbọ́n wọ́n ti fi òfin lélẹ̀ yìí pé àwọn Ahmadi ni wọ́n gbọ́dọ̀ kí janaza àwọn. Báyìí ni Sadar Jama kí janaza àwọn ní mọ́ṣáláṣí àwọn tí wọ́n ṣe Ahmadi yìí. Àwọn tí ń ṣiṣẹ́ Ahmadi náà kópa nínú rẹ̀. Ọmọkùnrin ọ̀hún ìṣe Ahmadi gẹ́gẹ́ bí mo ṣe sọ, ṣùgbọ́n oníwà rere ni ó sì ń ṣe ìwádìí nípa Jama lọ́wọ́.
kí Olúwa ṣe àforíjì àti aláàánú fún olóògbé. Toyin Nadim Saheb náà kọ nípa wọn wípé ní ọdún díẹ̀ sẹ́yìn mo lọ sí Egypt, mo ní àǹfààní àti pàdé wọn. Wọ́n wípé wọ́n sọ̀rọ̀ nípa bí aya wọn ṣe gba jàmá, wípé láti ìpìlẹ̀ ni ìgbàgbọ́ mi ti dúró gbẹ̀ngbẹ̀ nípa Hazrat Masih Maud, ṣùgbọ́n látàrí pé Olúwa tọ́ aya mi sọ́nà, ó tún mú ìgbàgbọ́ mi rú sí, torí pé mi ò nírètí pé aya tí ó ti di olódì mi kíkankíkan ó wá padà dẹni tí a jọ ń lọ gbogbo ìpàdé jàmá tó sì ń kópa nínú àwọn ètò jàmá tayọ̀tayọ̀. Ìmọ́tótó ni, ìdáná ni, ohun gbogbo tó jọ mọ́ta àwọn lájínà ni ó ń gbé ṣe. Kí Ọlọ́run bá tẹ̀síwájú láti jẹ́ kí aya wọn àti ọmọbìnrin tẹ̀síwájú nínú ẹ̀mí rere àti ìfarajìn, kí ó sì tọ́ ọmọ ọkùnrin náà sọ́nà, kí ó ṣe àforíjì àti àánú. الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. ونشهد أن لا إله إلا الله ونشهد أن محمدا عبده ورسوله. عباد الله رحمكم الله، إن الله يأمر بالعدل والإحسان وإيتاء ذي القربى وينهى عن الفحشاء والمنكر والبغي يعظكم لعلكم تذكرون. اذكروا الله يذكركم وادعوه يستجب لكم ولذكر الله أكبر.